Wholesome Radio. láti ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ 89.3 FM gẹ́rẹ́gẹ́ láago 12 ọ̀sán lù. The news on Wells Radio 89.3 FM. Hello and good afternoon. Here is the world news at noon on Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. We are reaching you live from Wells Broadcasting House along Alaafin Avenue, Oloyede Estate, Ibadan. I am Emmanuel-Ojo. First, the headlines. President Tinubu approves deep offshore investment framework to unlock $50 billion in new investment. Police summon Osun State Senator over killing comment. On the foreign scene, at least 15 people dead after ferry overturns in Zimbabwe's Lake Kariba. In the United States, President Donald Trump insists on U.S. controls over Strait of Hormuz. And finally in sport, Cristiano Ronaldo marries longtime partner Georgina Rodriguez. Those are the headlines. Now the news in detail. We begin on the national scene where President Bola Tinubu has approved a landmark reform to replace project-by-project negotiations with a transparent investment framework aimed at unlocking up to $50 billion in deep offshore investment and reviving Nigeria's large capital-intensive offshore development that have remained stalled for decades. According to reports, the landmark reform establishes a transparent, rules-based investment framework capable of supporting the next generation of deep offshore development, beginning with about $10 billion Bongo Southwest project, while strengthening Nigeria's competitiveness for globally mobile investment capital. Reports disclose that the reform would take effect through the Deep Offshore Oil and Gas Project Incentives Order 2026. The framework replaces project-by-project negotiations with transparent eligibility criteria, clear implementation processes, and a durable investment architecture designed to provide greater certainty for investors while safeguarding long-term national value. President Tinubu commended the Federal Ministry of Justice, the Federal Ministry of Finance, the Federal Ministry of Petroleum Resources, the Nigeria Revenue Service, NNPCL, the Nigerian Upstream Petroleum Regulatory Commission, the Nigerian Content Development and Monitoring Board, investment partners, and other security and other industry stakeholders whose collaboration, technical expertise, and commitment help shape the framework. The federal government yesterday inaugurated the Advertising Offences Tribunal. The Minister of Information and National Orientation, Mohammed Idris, inaugurated and swore in members of the tribunal as part of the government effort to strengthen regulation, promote professionalism, and ensure greater integrity in Nigeria's advertising and marketing communications industry. Speaking during the ceremony, Ibrahim described the development as an important step towards building a more professional and responsible advertising industry. The minister disclosed the Advertising Regulatory Council of Nigeria (ARCAN) Act 23 of 2022 expanded the council regulatory powers and provided for the establishment of the tribunal to adjudicate offences under the Act and relevant advertising regulations and codes. He urged the Honorable Justice Cecilia M.A. Olatoregu-led panel to carry out its duties with integrity, independence, and fairness. And now to Osun State.
The police command in Osun has summoned the lawmaker representing Osun East and the Senate, Senator Francis Fadausi, over threat reportedly issued against members of the Accord Party ahead of the Saturday's governorship poll in the state. The spokesperson of the command, Abiodun Ojelabi, during a telephone interview with the newsmen today, confirmed that the lawmaker has been summoned by the Commissioner of Police in charge of the election, Samuel Etiefo. In a video that circulated on social media, Fadausi, who spoke in Yoruba language, disclosed that any Accord member cited in Ilesha, Osun State, before Saturday election will be killed. Sources at the scene where Fadausi made the controversial speech revealed that the lawmaker spoke at the palace of Owaobokun of Ijeshaland in Ilesha during a protest organized against an alleged killing of 3 members of the All Progressive Congress in Ilesha yesterday. And now to the foreign scene. Zimbabwe's Civil Protection Unit disclosed that at least 15 people had been confirmed dead and 77 others rescued after a ferry capsized in bad weather on Lake Kariba yesterday. Civil Protection Unit revealed that the exact number of passengers on board is still unknown. The boat has a capacity of 90 passengers and 5 crew, but ticketing receipts show that 114 adults were aboard with an unknown number of children below ticketing age. Helicopters, both boat and drivers were at the scene to help the rescue effort, but the arrival was reportedly delayed by the weather. A witness noted that the boat left the morning in bad weather and may have been hit by a wave, causing its engines to switch off. And now to the United States. Officials in the United States have warned that the continued closure of the Strait of Hormuz could push global oil and gas prices higher, raising new concerns about energy supplies. The warning comes despite President Donald Trump's insistence that the United States still has control of the strategic waterway. Energy Secretary Chris Wright said oil exports from the Middle East rose above pre-war levels last Sunday, although concerns remain over the level of shipping traffic through the straits. Oil prices again increased today as renewed attacks on vessels and fears of further disruptions to Middle East supplies unsettled global markets. The International Energy Agency has also warned that global oil stockpiles are rapidly declining, while Brent crude traded close to $90 per barrel today. And this is still the news at 12 on Wells Radio 89.3 FM. Moving on. Indonesia is racing to contain wildfires that have burned more than 107,000 hectares of land nationwide. It was gathered that authorities deployed cloud seeding aircraft to help extinguish the fires, while some schools in affected provinces have suspended classes for 3 consecutive days. Indonesia, like other parts of Southeast Asia, is facing a longer hot and dry season this year, fueled by more intense El Nino climate event. The haze also covered part of Malaysia today, pushing the air pollution index in a small town in the state of Sarawak to an unhealthy level of 195. Indonesian authorities are focusing their firefighting efforts to 6 provinces, including Jambi, South Sumatra, West Kalimantan, Central Kalimantan, South Kalimantan, and Ribio, that have vast areas of peatland and are vulnerable to fire during the annual dry season. And finally, in the world of sport, football superstar Cristiano Ronaldo has married his longtime partner, model and influencer Georgina Rodriguez in a civil ceremony in Portugal.
The Portuguese striker posted on his Instagram account showing two hands presumed to be his and top of his wife's, both wearing wedding rings. Calling it the wedding of the year, Portuguese media disclosed that the couple tied the knot yesterday in a coastal town near Lisbon with their 5 children in attendance. They announced their engagement on the 11th of August last year, with Rodriguez posting a picture of a huge diamond ring. That's it on the World News at noon. Before we end the news, here are the highlights. President Bola Tinubu approved a landmark reform to replace project-by-project negotiations with a transparent investment framework aimed at unlocking up to $50 billion in deep offshore investment and reviving Nigeria's large capital-intensive offshore development that have remained stalled for decades. Osun State Police Command summoned the lawmaker representing Osun East and the Senate, Senator Francis Fadausi, over threat he reportedly issued against members of the Accord Party ahead of Saturday's governorship poll in Osun State. On the foreign scene, Zimbabwe's Civil Protection Unit disclosed that at least 15 people had been confirmed dead and 77 others rescued after a ferry capsized in bad weather on Lake Kariba yesterday. And finally, in sport, football superstar Cristiano Ronaldo has married his long-term partner, model and influencer Georgina Rodriguez, in a civil ceremony in Portugal. The bulletin was compiled and edited by Kemi Sola Williams. Stay connected with us on all our social media platforms at Wells Radio 893. Also, like our Facebook page at Wells Radio 893 FM fan page. You can also listen live on our website www.wellsradio893.com. Also, call or WhatsApp Wells Radio Newsroom on 0916 893 2000 for any eyewitness account. I am Ayo Emmanuel-Ojo. Thank you for listening. Good afternoon. God bless you. FM, your preferred wholesome radio. Àkójọpọ̀ ìròyìn àgbáyé ló ń dé ṣe ti gbọ́ yín láti ìkànnì kànga gbọ́nmọ̀gbẹ̀ Wells Radio 89.3 FM tí a kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue Olúyọ̀lé Estate Ìbàdàn. Oyè Ọlọ́run Adégòkè ni oníròyìn yín. Ṣáájú ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ Tinubu ti buwọ́lu àlàkalẹ̀ ìdókòwò epo àti afẹ́fẹ́ gáàsì láti ṣiṣọ́ lójú ìdókòwò tuntun eléyìí tó ní $50 bílíọ̀nù owó ilẹ̀ òkèrè dọ́là nínú. Àwọn ọlọ́pàá ni wọ́n ti pe aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ọ̀rọ̀ kan tó ní í ṣe pẹ̀lú ìpànìyàn. Ó kéré tán ènìyàn 19 ni wọ́n ti jáde láyé lẹ́yìn tí ọkọ̀ ojú omi dojúdélẹ̀ ní orí omi Kariba nílùú Zimbabwe. Ààrẹ Trump dúró lórí àkóso orílẹ̀-èdè Amẹ́ríkà lórí ọ̀nà omi Hormuz. Nínú ìròyìn eré ìdárayá, Cristiano Ronaldo ṣe ìgbéyàwó pẹ̀lú ẹnì kejì rẹ̀ lẹ́yìn tí wọ́n ti jọ wà fún ọjọ́ pípẹ́ ẹni tí í ṣe Georgina Rodriguez. Ní báyìí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Tinubu ti buwọ́lu àtúnṣe kan èyí tí ó pààrọ̀ ìdúnàdúrà iṣẹ́ àkànṣe pẹ̀lú àlàkalẹ̀ ìdókòwò tí ó hàn pérégede eléyìí tó fojú sùn ṣíṣílẹ̀kùn ìdókòwò tó tó $50 bílíọ̀nù owó ilẹ̀ òkèrè dọ́là lórí epo tòǹtì afẹ́fẹ́ gáàsì lórí omi àti láti ṣe ìgbédìde ìdàgbàsókè okòwò ọ̀hún tó ti wà lójú kan fún ọdún pípẹ́.
gẹ́gẹ́ bí àkójọpọ̀ ìròyìn àtúntò ọ̀hún ó ṣe ìdásílẹ̀ àlàkalẹ̀ ìdókòwò eléyìí tí ó hàn gbangba ní kedere tí ó sì ṣàtìlẹ́yìn àti ìrànwọ́ fún ìdàgbàsókè ọ̀rọ̀ epo àti afẹ́fẹ́ gáàsì èyí tí wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú bílíọ̀nù 10 owó ilẹ̀ òkèrè dọ́là nínú iṣẹ́ àkànṣe bọ́ngà àti apá gúúsù ìwọ̀ oòrùn nígbà tí yóò fi kún ìdókòwò Nàìjíríà ní àgbáyé. Ààrẹ Tinubu ó wá gbóríyìn fún àwọn iléeṣẹ́ ìjọba tó ń rí sí ètò ìdájọ́ tó fi mọ́ iléeṣẹ́ ìjọba fún ọ̀rọ̀ òṣùná àti iléeṣẹ́ ìjọba tó ń rí sí ọ̀rọ̀ epo bẹntiró àjọ eléyìí tí ń pawó wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà iléeṣẹ́ tó mójútó ọ̀rọ̀ epo rọ̀bì ní Nàìjíríà tó fi mọ́ àwọn alábàáṣepọ̀ ìdókòwò àti àwọn iléeṣẹ́ ìkànnìkan eléyìí tí wọ́n ń bá wọn fọwọ́sowọ́pọ̀ tó jẹ́ wípé ìfarajìn wọn àti ìgbésẹ̀ wọn ní ìṣèrànwọ́ lórí àlàkalẹ̀ náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí lánàá òde yìí lọ ṣiṣọ́ lójú ìgbìmọ̀ onídàájọ́ ẹ̀sùn tó ní í ṣe pẹ̀lú ìpolówó ọjà. Mínísítà fún àlàyé àti ìlanilọ́yẹ̀ orílẹ̀-èdè yìí Mohammed Idris ń lọ ṣiṣọ́ lójú wọn tó sì búra fún wọn gẹ́gẹ́ bí lára akitiyan ìjọba láti fi kún okun àmójútó ìlànà àti ìmúgbòòrò ipa akọ́ṣẹ́mọṣẹ́ tó fi mọ́ àrídájú ìtẹ̀lé ìlànà eléyìí tó yẹ nínú ìgbésẹ̀ tó rọ̀ mọ́ ìpolówó ọjà lórílẹ̀-èdè Nàìjíríà tó ń ti láwọn iléeṣẹ́ ìbáraẹnisọ̀rọ̀ tí wọ́n ń ṣe ìpolówó ọjà. Idris sọ̀rọ̀ lákòókò ayẹyẹ náà pẹ̀lú àpèjúwe ìgbésẹ̀ náà bí èyí tó ṣe kókó àti èyí tó ṣe pàtàkì. Mínísítà tún wá ṣàfihàn wípé ìwé òfin àwọn ìgbìmọ̀ ACORD ó ní ohun tó rọ̀ mọ́ ìdásílẹ̀ ìgbìmọ̀ onídàájọ́ ọ̀hún láti lè gbé ìgbésẹ̀ eléyìí tó tọ́ lórí àwọn tí bá ń rúfin ìlànà ìpolówó ọjà. Bẹ́ẹ̀ ló wá rọ amòfin Cecilia M.A. Ọlátórègún eléyìí tí ó léwájú ìgbìmọ̀ ọ̀hún láti ṣe iṣẹ́ wọn bí iṣẹ́ nínú òtítọ́ pẹ̀lú déédéé. Ẹ̀ka àpàṣẹ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti pe aṣòfin eléyìí tí ń ṣojú apá ìlà oòrùn Ọ̀ṣun nílé ìgbìmọ̀ aṣòfin àgbà ẹni tí í ṣe Francis Fádáhùnsì láti wá sọ tẹnu rẹ̀ lórí ìròyìn ìhàlẹ̀ lòdì sí ẹgbẹ́ òṣèlú alátaǹpàkò ACORD ṣáájú ètò ìdìbò gómìnà tọjọ́ àbámẹ́ta tí ń bọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Agbẹnusọ ẹ̀ka àpàṣẹ ọlọ́pàá ọ̀hún Abíọ́dún Ọ̀jẹ́lábí òun ló sọ̀rọ̀ lórí ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn lónìí níbi tí ó ti jẹ́rìí sí wípé aṣòfin ọ̀hún ó ní kọmíṣánná ọlọ́pàá tó wà lágbọn ní ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdìbò ẹni tí í ṣe Samuel Echaifo ló ti pè láti wá sọ tẹnu rẹ̀. Nínú fọ́nrán eléyìí tó jà rìnrìn lórí ayélujára Fádáhùnsí ẹni tó sọ̀rọ̀ lédè Yorùbá ó tọ́ka sí wípé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú alátaǹpàkò ACORD eléyìí tí wọ́n bá ti fojú gan ni wọ́n nílùú Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ṣáájú ètò ìdìbò ọjọ́ àbámẹ́ta wípé kí wọ́n gbẹ̀mí lẹ́nu wọn. Orísun níbi tíṣẹ̀lẹ̀ ọ̀hún ti wá wáyé ó sọ̀rọ̀ lórí bí Fádáhùnsí bó ti ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún ní ààfin Ọwá Òbòkun ní ilẹ̀ Ìjẹ̀ṣà nílùú Iléṣà lákòókò ìfẹ̀hónú eléyìí tí wọ́n ṣe lòdì sí ẹ̀sùn kan tó ní í ṣe pẹ̀lú wípé wọ́n gbẹ̀mí lẹ́nu àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọwọ́ APC 3 níye eléyìí tí wọ́n pò wáyé lánàá nílùú Iléṣà. Ẹ̀ka aláàbò ìlú Zimbabwe ti ṣàlàyé ọ̀rọ̀ lórí ibi àwọn ènìyàn 15 bọ́n ti ṣe jáde láyé pẹ̀lú àwọn 87 mìíràn tí wọ́n sì dóòlà wọn lẹ́yìn tí ọkọ̀ ojú omi ńlá kan tó ṣàdédé tó yí tó sì sojúdé tó dojúbolẹ̀ sínú odò nítorí ojú ọjọ́ eléyìí tí ò dára tó ní orí omi Kariba lánàá òde yìí. Ẹ̀ka aláàbò ìlú ọ̀hún wá ṣàlàyé ọ̀rọ̀ lórí wípé àwọn kò lè sọ iye àwọn èrò tó wà nínú ọkọ̀ ojú omi náà ní pàtó. Bẹ́ẹ̀ ọkọ̀ ojú omi ọ̀hún wọ́n pé ó ní agbára láti kó èrò tó tó 90 níye pẹ̀lú àwọn òṣìṣẹ́ inú ọkọ̀ náà 5 ṣùgbọ́n ìwé eléyìí tí wọ́n máa ń já fún àwọn èrò tó ń wọnú ọkọ̀ ó ṣàfihàn wípé àwọn àgbàlagbà 54 níye ó ní wọ́n láǹfààní àti wà nínú ọkọ̀ náà pẹ̀lú àwọn ọmọdé eléyìí tí wọn ò lè sọ pé iye báyìí ni wọ́n nítorí ọjọ́ orí wọn kéré sí iye ọjọ́ orí àwọn tí wọ́n lè já ìwé ọ̀hún fún. Àwọn ọkọ̀ òfurufú tó fi mọ́ ọkọ̀ ojú omi tó ń ti àwọn awẹ́dò ó ní wọ́n ti láǹfààní àti wà níbi ìṣẹ̀lẹ̀ náà ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé láti lè ṣe ìrànlọ́wọ́ nínú akitiyan iṣẹ́ ìdóòlà eléyìí tí ó ń lọ lọ́wọ́ níbẹ̀. Àwọn aláṣẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ti ṣe ìkìlọ̀ wípé ìtẹ̀síwájú nínú dídènà mọ́ àti ìgbétìpa ojú ọ̀nà omi Hormuz ó lè gbé owó epo àti afẹ́fẹ́ gáàsì sókè ní àgbáyé
èyí tó tún mú ìkọminú ọ̀tún wáyé lórí ìgbéjáde ohun àmúṣagbára. Ìkìlọ̀ ọ̀hún ló wáyé pẹ̀lú bí ààrẹ Donald Trump bó ṣe ń dúró lórí wípé orílẹ̀-èdè Amẹ́ríkà ló ń ṣàkóso ojú ọ̀nà orí omi ọ̀hún. Akọ̀wé ẹ̀ka ohun àmúṣagbára Chris Wright ó sọ̀rọ̀ lórí ìgbéwọlé epo láti agbègbè àárín gbùngbùn ìlà oòrùn yan Middle East, èyí tó pé ó ti ròkè sí i bó tilẹ̀ jẹ́ pé ìkọlóminú ó sì wà nílẹ̀ lórí kíkó ọjà kọjá lórí omi ọ̀hún. Owó epo ni wọ́n pé ó tún ròkè lónìí bí àtúnṣe ìkọlù bí ṣe ń wáyé lórí àwọn ọkọ̀ ojú omi eléyìí tí ń kó epo àti ẹrù kọjá lórí omi tó rọ̀ mọ́ ìdíwọ́ ìgbé ọjà kọjá epo eléyìí tí ó ń dààmú ọjà àgbáyé. Àjọ àgbáyé náà sọ̀rọ̀ lórí ohun àmúṣagbára náà pẹ̀lú ìkìlọ̀ nípa bí àkójọpọ̀ àti àkójọpamọ́ epo bó ti ṣe ń dínkù pẹ̀lú bí ilé epo Brent bí wọ́n ṣe ń ta epo rọ̀bì tiwọn ní owó eléyìí tó súnmọ́ 90 owó ilẹ̀ òkèèrè dọ́là lórí àgbá kan ṣoṣo lónìí. Àwọn ará orílẹ̀-èdè Indonesia ni wọ́n ti ń gbìyànjú àti ṣàkóso iná inú ojú eléyìí tó ti jójú àwọn ilẹ̀ tó lé ní 1,750 níye lọ ní tìbútòrò orílẹ̀-èdè ọ̀hún. Ìròyìn gbé pé àwọn aláṣẹ wọn kó ọkọ̀ òfurufú síta láti máa pa iná náà nígbàtí àwọn ilé ẹ̀kọ́ tó wà láwọn agbègbè ọ̀hún tọ́rọ̀ kàn tí wọ́n gbé tìpa láti jẹ́ kí wọ́n dáṣẹ́ dúró fún odidi ọjọ́ mẹ́ta náà. Indonesia tó ń ti àwọn apá ibòmíràn ní gúúsù ìlà oòrùn Asia ó ní wọ́n ti ń dojú kọ ooru alágbára tó ń ti àkókò ọ̀gbẹlẹ̀ léyìí tó lágbára tí sì ń mì ìlú ọ̀hún tìtì. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ó ní ó tún tàn délùú Malaysia. Àwọn aláṣẹ Indonesia ni wọ́n ti wá ń gbájúmọ́ akitiyan láti pa ọ̀nà ọ̀hún láwọn agbègbè bíi Jambi, apá gúúsù Sumatra, apá ìwọ̀ oòrùn Kalimantan, àárín gbùngbùn Kalimantan, apá gúúsù Kalimantan àti Riau. Nínú ìròyìn eré ìdárayá lágbàáyé, gbajúgbajà eléré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá Cristiano Ronaldo ló ti ṣègbéyàwó pẹ̀lú ẹnìkejì rẹ̀ lẹ́yìn tí wọ́n ti jọ wà fún ìgbà pípẹ́ Georgina Rodriguez nílùú Portugal. Agbọ́wọ́ iwájú Portuguese ọ̀hún ó ló fi àwòrán léde lójú òpó Instagram rẹ̀ èyí tó ṣàfihàn ọwọ́ méjì tí ó hàn bíi ti tiẹ̀ tó ń ti aya rẹ̀ pẹ̀lú òrùka ìgbéyàwó lọ́wọ́ wọn. Ó pè ní ìgbéyàwó ọdún yìí. Àwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ Portuguese àwọn náà wá ṣàlàyé ọ̀rọ̀ lórí ìgbéyàwó àwọn méjèèjì tó wáyé lánàá òde yìí nílùú Cascais lẹ́bàá Lisbon pẹ̀lú àwọn ọmọ wọn márààrún tí wọ́n láǹfààní láti wà ní ìkàlẹ̀ níbi ètò náà. Èyí lópin àkójọpọ̀ ìròyìn àgbáyé fún ti ọ̀sán òní, ṣùgbọ́n kí n tó máa lọ ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Bọ́lá Tinubu ti buwọ́lu àtúntò láti pààrọ̀ ìdúnadúrà iṣẹ́ àkànṣe èyí tí ó hàn gbangba lórí àlàkalẹ̀ ìdókòwò láti fi ṣíṣọ lójú owó eléyìí tó tó 50 bílíọ̀nù owó ilẹ̀ òkèèrè dọ́là nínú ìdókòwò epo rọ̀bì àti afẹ́fẹ́ gáàsì láti ṣe àtúnjídìde ìdàgbàsókè epo rọ̀bì orílẹ̀-èdè yìí eléyìí tó ti dúró sójú kan fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ẹ̀ka àpàṣẹ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun náà ti pe aṣòfin eléyìí tí ń ṣojú apá ìlà oòrùn Ọ̀ṣun Francis Fádáhùnsì lórí ìhàlẹ̀ tó lòdì sáwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Accord ṣáájú ètò ìdìbò gómìnà ọjọ́ àbámẹ́ta tí ń bọ̀. Ẹ̀ka aláàbò ìlú Zimbabwe ti ṣàfihàn ọ̀rọ̀ lórí wípé ó kéré tán ènìyàn 19 ó ní wọ́n ti jáde láyé pẹ̀lú àwọn 67 eléyìí tán láǹfààní àti dóòlà wọn lẹ́yìn tí ọkọ̀ ojú omi ṣubú sínú odò lánàá òde yìí lórí omi Kariba. Àwọn aláṣẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe ìkìlọ̀ lórí bí ìtẹ̀síwájú ìgbésẹ̀pà ojú ọ̀nà omi Hormuz bó ṣe lè mú owó epo rọ̀bì àti afẹ́fẹ́ gáàsì ròkè sí i. Nínú ìròyìn eré ìdárayá, gbajúgbajà eléré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá Cristiano Ronaldo ó ṣe ìgbéyàwó pẹ̀lú ẹnìkejì rẹ̀ tí wọ́n ti jọ wà fún ọjọ́ pípẹ́ Georgina Rodriguez nílùú Portugal. Èyí lópin àkójọpọ̀ ìròyìn àgbáyé fún ti ọ̀sán òní. Àkójọpọ̀ àti àtúntò ìròyìn náà ló wáyé látọwọ́ Kẹ́misọ́lá Williams. Ẹ darapọ̀ mọ́ wa lójú òpó ayélujára wa gbogbo Wells Radio 893. Bákan náà ẹ bá wa nífẹ̀ẹ́ kẹ́sì bá wa pín káàkiri lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook wa Wells Radio 893 FM fanpage lórí ìtàkùn àgbáyé www.wellsradio893.com. Fún ìròyìn eléyìí tó bá ṣojú yín tẹ́ ẹ fẹ́ kàn sí wa lórí ẹ̀, ẹ kàn sínú kùlù ìkóròyìnjọpọ̀ wa lórí nọ́mbà yìí
091 68 93 2000. Oyè Ọlọ́run Adégòkè ni oníròyìn yín. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa o. Ọlọ́run yóò bùkún fún yín. Ẹ kú ìkàlẹ̀.